gbaragada ó fi re já mi láyà ó fògo yà mí lẹ́nu ó fi ràn lọ́wọ́ jọ mí lójú báwo mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o ògo pẹ́ lórí mi ọlọ́run gangan lògo ayé mi alánú gbaragada ó fi re já mi láyà ó fògo yà mí lẹ́nu ó fi ràn lọ́wọ́ jọ mí lójú báwo ni mo ṣe fẹ́ ròyìn adùn tó fi sáyé mi o ògo pẹ́ lórí mi ọlọ́run gangan lògo ayé mi Bísí Ológe ayé tèmi nílé Esther Ìgbẹ́kẹ̀lé mi ọmọ yín mo ní kí n sọ fún yín pé ẹ má gbé kúrò ń bẹ̀ o gbogbo ìgbà ní kẹ́ máa lọ síbẹ̀ kẹ́lẹ́ máa wò Bísí Ológe show ètò tó kọ́ wa lọ́gbọ́n tó fẹ́ ká mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nígboro àti ní entertainment industry mo endorse ẹ̀ látòní lọ I love you all. ojú sojala aláṣígà ìránṣọ́jú ọmọdá aláyọ̀sígà ní ẹgbẹ́ kọ́rọ̀ ọmọdá báyìí tọ́jú dùgbẹ́ wá ìjọba yíyú ọmọdá sí wà àgbèsè dáadáa àdìgún máa ń lẹ̀ ọ̀lẹ́ oṣù àdìgún ṣáà ọ̀ṣọ́. Wẹ́ẹ̀lẹ̀ alájọ stadium. Wẹ́ẹ̀lẹ̀ ló kì í pa. Ẹ̀kọ́ àdúró tì í. Ọmọdáyọ̀ fámìlì. Ọmọdáyọ̀ fámìlì mà ló kí gbogbo orí bọ́ ṣó. Ẹ̀kọ́ àdúró tì í ìgbóni wá sí. Ẹ ṣe jù àwọn ará wa ní mọ́bà àwọn ará wa ní mọ́bà àwọn ló mọ̀ wá ara wa ò ní sọ àwọn ará wa ní mọ́bà àwọn ló mọ̀ wá ara wa. Ẹ̀ṣẹ́ àdúgbò náà bàkàrà mi mú. Báyọ̀ wọlé Adéṣọ́yìnà òde tẹ́lẹ̀ ọ̀dà rẹ̀ fún ọ̀rọ̀ oṣù. Ẹ̀ṣẹ́ mi fún àwọn ọ̀ṣọ́ wa. Ẹjọ́ àwọn ńlọ sí Jẹ́wọ́kọ̀ òjìbá. Àwọn oníjú báyìí ló máa ṣe òkàràkà. Làbàgà ẹ̀ṣọ́ wa. Joint President Election. Ẹni ká sọ̀rọ̀ sápọ̀ ni. Ṣé bá sí ọjọ́ ìbá alẹ́ bí ọjọ́? Àdìgún lẹ́rìí àdìgún. Aláṣẹṣẹ náà ló tẹ̀.
wọ́n kàrẹ́ mọ́ láyé bá mi ààrẹ mú wọ́n ní wá wo ààrẹ mú. ààrẹ mú ààrẹ mú ààrẹ mú ààrẹ mú. Ẹ̀kí àkìtì ìyẹn bá ààrẹ mú polisi ọ́fíìsà ààrẹ mú àwọn ààrẹ mú ìyẹn bá láyọ̀ sí ìjà ẹgbẹ́lẹ́gbẹ́ olórí gbogbo aráyé ẹ má dàrẹ̀ mú wo tẹ̀lé ẹ má dàrẹ̀ mú ẹ má sọ̀rọ̀ ààrẹ mú láàyè já ẹni rere làrẹ̀ mú lọ́dọ̀ mi o ẹni rere làrẹ̀ mú lọ́dọ̀ mi. wọ́n ní ẹṣẹ́ àdúgbò wọn ní kọ́lá ti dàbẹ̀ sí ẹ bá mi ní àtúntò tó náwó wọ́n sọ wọ́n aláyọ̀ sí ìjà ọdọ́kùnrin ẹ̀ ní àbíjì ìdábẹ́jọ́. ó ní ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Ani ẹsẹ̀ tán, ani ẹsẹ̀ tán, ani ẹsẹ̀ tó tóbi ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Ó ní ẹsẹ̀ àdúgbò ìwọ̀n ní tẹ̀lọ́ kò tó lè fi. Ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Ẹgbẹ́ mi ní Jésù akọ̀rọ̀ òyìnbó tó ta mọ́tò. Ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. Jésù ọkọ̀ ògbé mi ló bẹ̀ lọ́wọ́ kan. Omi ló bẹ̀ lọ́wọ́ kan. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Mo fẹ́ gbàgbọ́ lábọ̀là sórí mi. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Ajá sọ́tò. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Ẹ̀la mi ní Jésù ọkọ̀ tó náwó. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Mo fẹ́ gbàgbọ́là sórí mi. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Aláṣẹ Jésù. Èmi sábìsà tó lórí gbogbo. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Aláṣẹ Jésù yàtọ̀ màmá rẹ̀. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Jésù èmi tó mọ̀ ọ̀rọ̀. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Bàbá mi ló bẹ̀ lọ́wọ́ kan. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Bàbá mi ló bẹ̀ mú bàbá. Èmi ló bẹ̀ lọ́wọ́ kan. Gbémi débẹ̀ lọ́wọ́ kan. Àmín. Báyìí. Ọlọ́run bá mi kó sára bàbá tó bí ẹ lọ́mọ. Lẹ́yìn ikú màmá rẹ̀. Ọlá lọ́pọ̀lọpọ̀ ni mo sọ̀rọ̀. Agbóga lọ́tún lórí ayé rẹ̀ o. Gbogbo ọ̀nà tí ó bá rìn tó já sọ́lá. Aláṣẹ nílẹ̀ promotion mo ti ṣiṣẹ́ tó ewu lọ́rọ̀ mi o. Mo ní olórí ẹbí o. Olórí ẹbí o. Bóyá Ṣèyí ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀ Àbúrò. Ṣèyí ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀ Àbúrò. Àzámi dada o, ẹbí Àzámi olóríire. Àzámi náwó fún mi Bákàrí ń náwó ṣe ọmọ Táyọ̀, ọmọ màmá rere tó lọ sọ́run, ọmọ màmá rere tó yíkú padà, Ṣèyí o ọmọ Táyọ̀ ọwọ́. Aláṣẹ méjì mo tọ̀ súnkọ́nà lápé bàbá olóyè kó súnmọ́ pé. Bàbá olóyè mi ò lórí ire. Aláṣẹ méjì mo tọ̀ pé ní pèmí o. Ṣe ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀ Àwòrán ọmọ bàbá tó lọ Ṣèyí ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀, Ṣèyí ọmọ Táyọ̀
bí kí mo tọ̀ fún bí aládá bàbá olóyè máa gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́ ṣèyí ọkọ̀ mo dúpẹ́ ọlá àdúsọ̀rọ̀ rẹ̀ rò tó pẹ́ sẹ́ wọ́n torí rẹ̀ ní pẹ́bọ wọ́n torí rẹ̀ ní wẹ́tẹ́ wọ́n torí rẹ̀ ní ṣèpàdé bàbá mi ní ìgbà wúwo ọ̀rọ̀ mi yóò tọ́tọ́. bó ṣe ń náwó lọ́wọ́ ni bàbá olóyè ń sanwó mi aláṣẹ méjì mo tọ̀ ọ́ ìdòwú pé sókè aláṣẹ bí kí mo tọ̀ sí remi lèrè mi lóde mo ní bẹ̀rẹ̀ lọ lójú pé nínú gbogbo ayé dáyé. ayé òun ọ̀rọ̀ dáná. ó fi bọ́tà rẹ̀ kó sí ẹ. alájà bọ́lá bọ́lá bọ́lá. yeye ìṣọ̀lá yìí yóò ṣe gbogbo wọn dàda. bámi kí àyè sì gbọ́dọ̀ yóò tó lè yóò tó lè bàtà rẹ̀ yóò tó lè. ó ní ìyá lọ́rùn ní yóò máa wà. ẹnu mi ò ní ti láìláà. ẹgbẹ́ ìgbà ẹ̀gbà mi kọ́ ló wà dáre. alága yorùbá rẹ̀ ọba tí kò ṣe é lè nínú ọba mi. ọtí yàtí kúrò. ẹgbẹ́ mi fi bọ́lá. olùwọ́lá lóye níta. alága mi ò bọ́lá bọ́lá lọ. ẹni tó bá gbọ́dọ̀ lé. olùdarí ìdáwà. sábà bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. ìṣúgbà jẹ́ láwọn ọmọ yorùbá ìbéèrè. sọ̀rọ̀ sókè. alábòókú bàbá wà ní ọjọ́. ìṣúgbà jẹ́ ẹni pé bàbá aláàánú nìyẹn ṣe ọjọ́ yẹn. bàbá aláàánú nìyẹn ṣe ọjọ́ yẹn. ìṣúgbà jẹ́ mo kí ẹni ẹ̀rù lórí ìyá ìyá ìṣọ̀lá. ìyá òjò mẹ́lẹ́dẹ̀dẹ̀ gbogbo wọn dàlá. mo kí ẹ dáadáa ló sọ pé ọ̀sán agbára lọ tí mo sọ dúró. yòyó ìṣọ̀lá ìyá yòyó ìyá jíníà èmi sókè dada lẹ́yìn ní mọ́nítọ̀. Aṣọ́jọ́ bímọ kalẹ̀. Ìyàwó méje lóyún ní òye ọ̀run. Àwọn ẹlẹ́wọ̀n olú ni wọ́n ṣe lónìí o. Àwọn ẹlẹ́wọ̀n olú ni. Lóòní olú ni ọ̀rẹ́ ọ̀fẹ́. Àwọn òbí ọ̀rọ̀. Ìyàwó méje lóyún ní òye ọ̀run. Àwọn ẹgbẹ́ sílẹ̀ sí oṣù dada ọ̀dọ́ ọmọ ìdílọ́mọ. Láti ní kí wọ́n fi fẹ́. Wọ́n ń jẹ̀lẹ̀ lágbègbè bàbá ọ̀sán. Lọ́dí jíjí ni orí ìbẹ̀rẹ̀ bàbá ìbẹ̀rẹ̀ bàbá wa. Ó yẹ ẹjọ́ bí bàbá náà fúnra. Àwọn yàrá lóde. Yàrá mi ní tí mo ní iye bàbá gbàgbọ́ lápò. Arúgbó sáàkì fojú ẹ dáadáa. Ìjọsìn lẹ́gbọ́n náà fúnra. Ìnáwó lọ́dọ̀ owó tí wọ́n fi tó. Ẹ̀rọ wá ní àdúgbò. Mo dúpẹ́ lọ. Ẹ̀rọ wá ní àdúgbò. Ṣẹ́gun ṣẹ̀gun fún mi. Ẹ̀rọ wá ní àdúgbò. Àwọn bọ́lá ló mú fọ́rọ̀ jẹ́ o. Ẹ̀rọ wá ní àdúgbò. Ẹ̀rọ mi kò ní wá ṣẹ́gun. Ẹ̀rọ wá ní àdúgbò. Bọ́lá mélòó ní kò ní o. Ẹ̀rọ wá ní àdúgbò. Ìjọba bí màmá náà fúnra. Ìjọsìn lẹ́gbọ́n náà fúnra. Àròmọ sáàmù onídúró àròmọ sáàmù àwọn bọ́lá ọ̀làgbà bọ́lá yóò jẹ́ ọmọdé àkìlẹ̀ ìṣọ̀lá yóò jẹ́ yẹ́nì ìṣọ̀lá àwọn yóò jẹ́ owó dàlà àwọn sẹ́yìn oṣooṣù dúpẹ́ àwọn ìjẹ́ aláyọ̀ sí ìwà wọ́n nínú ìyẹ̀ṣẹ́ ọ̀rọ̀ tó tó kú mi. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró
dúró ni wọ́n ti mọ̀ sí ikú. Onídúró ni ẹ̀ṣẹ̀ púpọ̀ ooo. Onídúró ni ẹ̀ṣẹ̀ púpọ̀. Onídúró ni ẹ̀ṣẹ̀ púpọ̀. Olóríyàn ló dúró ni wọ́n ti mọ̀ sọ̀rọ̀. Olóríyàn ló dúró ni wọ́n ti sálọ. Olóríyàn ló dúró ni wọ́n ti mọ̀ sọ̀rọ̀. Onídúró ni ẹ̀ṣẹ̀ púpọ̀. Òkìkí alárí tí wọ́n tó àkòrè ìbámọ́ lè do. Ọ̀pọ̀ bọ́ọ̀lá lè ẹnjìníà àgbèrè sódò. Olúwa ṣẹ́gun ọ̀pọ̀ bọ́ọ̀lá lé. Mo kíyè dáadáa. Àjọkẹ́ sí ìdárẹ́ lọ àkòrè ìbámọ́ lè do. Ẹ bá mi wá ẹnìkan mi lọ aláṣẹ debit èjì ẹ̀rọ ìlà ní ọgbà ọmọ ó fún mi lọ́wọ́ lánàá ní òtí ìrìlẹ̀ mi mo nípa ẹ̀kọ́ ògo Kẹ́hìndé ọmọ láti ẹ̀bá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí mi tó mọ́ ní lójú oyún pẹ̀lú mẹ́sì gáàdì aláyọ̀sí ìyàwó ọmọ mi lóye. Ọjọ́ kan dúpẹ́ láwọn ènìyàn tó ní tó pọ̀ ní ilé. Kẹ́hìndé ọmọ lábẹ́lẹ̀ ọkọ̀ barista lọ́yàwó àpò níwájú adájọ́. Òjòlá yìí làkì ọ̀dọ́ lẹ́gbọ̀gbọ̀ lẹ́ẹ̀fẹ̀ tó jọba bòmí lọ. Bó ti bá jẹ́ mọ́mọ́ àṣepọ̀ aláyọ̀ sí ọ̀rọ̀ bọ́lá. Ó ní mo pé rí ẹni dárun kò jẹ́ mi ò pé rí ẹgbẹ́ kò kú. Ó ní kò bá wọ́n lọ́lá láyé tó má dárun kò jù. Ọ̀làdé ń bẹ lọ́dọ̀ mi ọmọ màmá tó lọ sọ̀rọ̀ láyé. Ó màmá kú yìí lédè ọ̀pá tó bí ẹ lọ́mọ. Wọ́n ṣe bí màmá òdèjọ́ màmá ẹni. Wọ́n ṣe bí bàbá ẹni òdèjọ́ bàbá tó bí ní lọ́mọ. Aláṣẹ sókè tó tẹ̀ ọkọ̀ òtí ẹlẹ́dàá rẹ̀ gbọ́ tó lórí tó pé èyí ó gbé sálẹ́rì yẹn o kò wọ́n dọ́là èyí bàbá yẹn sì yọ̀rọ̀ ọmọ ńlá ikú bàbá láti ilẹ̀ mi gbogbo gan ló ní ṣòdo. Èyí òkè ló ní bàbá olúwa ọ̀run o. Ọmọ rẹ lóko wọ́n bá wà tó lásìlórí aṣọ ọmọ rẹ lóko lásìlórí wọ́n bá wà tó ìlọ olùwàjọ èmi ìṣòro. Ògbójúwé lọ́nà ohun oṣù. Bábí ní ṣubú, ṣàlàyé má ṣe ṣí ọ̀bí o. Bàbá mi lọ nígbà gbogbo. Olùwàjọ́ olúwa ìṣòro. Bàbí lọ sí àsìkò ìbí dídá. Àwọn ọ̀rọ̀ láti gbé lọ. Olùwàjọ́ èmi ìṣòro. Ọmọlábí ní ti dé. Ẹgbẹ́
dáná. Aláṣẹ ní ìlà òjì, bàbá olódò mi. Ìyàtọ̀ aláyọ̀ sí yàrá kọ́ríkọ́rí. Ọmọ ìyá àdúrà àbáyé fẹ́. Ọmọ ìyá ti mọ́mọ́ ìyá ti rí. Ọlábìnrin ti dé sáà. Ìwà nínú owó. Agara. Ìgbàdí wọn ká lágbọ́n máa máa gbàgbọ́. Èyí tí wọ́n yí ní òkú ọmọ máa yí kú. Ìyá láyé mi, òun bí lọ́sọ̀ yìí, ẹni mi má ní ìfẹ́ mi o. Alájọ ìmúra ní ọdún mẹ́lẹ́, ọ̀pọ̀ máa bá a gbé. Ọlọ́yàlẹ́ ìwọ́dà. Àrẹ̀mú ọlá ifá sọ wípé bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Jésù aráyé òní mọ́ lára. Bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Mú ìwádàdé ọ̀ṣun èèyàn bàbá yọ sí gbọ́ o. Bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Ẹ bá mi kí mú ìwádàdé ọmọ bá dé ọ̀ṣun. Bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Bàbá Ayọ̀dé yẹn ló ní tèmi lójú. Bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Ojú tukú yẹn ló ní tèmi dẹ́kọ̀ yìí ló lọ́rọ̀ paragun. Bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Àlàmú bàbí ṣe Jésù ọlọ́bí rọ̀kù bá ti kú mi. Bàbí ṣe Jésù aráyé òní mọ́ lára. Bóyá máa bá mi jà. Máa bá mi jà lára. Àwọn tó ọ̀tá ìgbà mi wá bá ẹ̀fọ́ àlọ́. Bá mi jà lára. Olúwa ṣẹ́gun rà lọ́dún mi o. Aláṣẹ ṣẹ́gun ọ̀la gáàsì. Àwọn dọ́kítọ̀ Káyọ̀dé ojú ti kú lọ nìyẹn. Àtọ̀rọ̀ tó ti kú Káyọ̀dé mi o. Ọlọ́run máa bá mi jà. SP Olúbọ̀dé mi o. Aláṣẹ SSB Nàìjíríà Limited. Máa bá mi jà. Àwọn Olúbọ̀dé, àwọn ẹni tó ṣe jọba lórí ayé rẹ̀ o. Èèyàn ní báyọ̀. Àwọn dọ́bà mi ò consultant. Gbogbo fẹ́ dá yẹn fún pátápátá. Tọ́lọ́run ló ní ìjọba tó pèrè rẹ̀ lọ́wọ́. Ẹ̀yin lára bless. Èmi lẹ́yìn ọlọ́run òun ló kù mí kú. Ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ wọn lè yìnbọn yé ṣe bí Fẹ́gbà. Ọ̀rẹ́ mi tó tó jọba lórí ayé mi o. Alẹ́ mi tó tó jọba lórí ayé mi o. Aláṣẹ tó fún ọ̀pọ̀lọpọ̀ náà. Ìjọba tó bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dọ̀. Wọ́n ní lẹ́yìn ọlọ́run òun ló kù mí kú. Ẹ̀mí mímọ́ ọ̀rọ̀ wọn lè yìnbọn yé ṣe bí ọ̀gá. Ṣègbè owó èlòkò ni ìwọ tán Fẹ́gbà pé. Owó èlòkò ni ìwọ tán. Ìwọ ìlànà méjì. Owó èlòkò. Ọmọ mi ní bára ìwọ ọmọ. Ọmọ mi ní bára ìwọ ọmọ. Aláṣẹ segment Hollanders. Olúwa ṣẹ́gun àlàbí. Ṣẹ́gun owó èlòkò ni ìwọ tán. Owó
ẹlẹ́kọ̀ọ́ nílé bọ́ ọmọ ìlànà méjì gbogbo ẹlẹ́kọ̀ọ́ ọmọ àbójú bára òwò ọmọ ọmọ àbójú bára òwò ọmọ. Engineer Hamzat. Mo ní mo bá ti fẹ́ bọ́lé mo bá ti fẹ́ ràlẹ̀. Ọmọ sí ibi méjì lẹ́sìn ìgbà kìíní lọ. Mo bá ti fẹ́ kọ́lé, mo bá ti fẹ́ ràlẹ̀. Mo bá ti fẹ́ kọ́lé, mo bá ti fẹ́ ràlẹ̀. Pálọ̀ sí ibi méjì lẹ́sìn ìgbà kìíní lọ. Engineer Hamzat. Ibi engineer olórí pọ́pẹ́. Àwọn engineer Adébáyọ̀ ìwúlẹ̀ engineer Ọlọ́run yọ́dún sí i. Àwùjọ gbòòrò onímọ̀ ni. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Aláṣẹ SSB Nigeria Limited. Àwọn sẹ́gbẹ̀ntì ìwé ìlépo. Àwọn tó yí wà láàrin ọ̀ṣun. Àwọn ṣẹ́gun àlọ́bí. Wàá dábò ìṣẹ̀dá ìkú. Wàá dábò ìṣẹ̀dá ìkú. Ìṣègùn dúpẹ́ ní ọba ìtì. Ọmọ tí ó lẹ́sẹ̀ rí ọba ìtì. Òṣùbù débi tó máa bẹ̀ ìpínlẹ̀ ọba ìtì. Òṣùbù débi tó máa bẹ̀ ìpínlẹ̀ ọba ìtì. Ọ̀làwọ̀ òde ọ̀rọ̀ ní ọba ìtì. Ọ̀rọ̀ ní àṣà ní ọba ìtì. Òṣùbù débi tó máa bẹ̀ ìpínlẹ̀ ọba ìtì. Ọlọ́run àgbáyé Ọlọ́run ṣe bí wọ́n lè fojú ọ̀run ṣe bí wọ́n lè fojú ọ̀run Ọlọ́run ṣe dá ìwé. Ọlọ́run tó tóbi Ọlọ́run bàbá bàbá. Ọlọ́run tó tóbi Ọlọ́run bàbá bàbá. Ọlọ́run ṣẹ̀dá ìbò. Ọlọ́run tó tóbi Ọlọ́run bàbá gbọ́. Ọlọ́run tó tóbi Ọlọ́run bàbá gbọ́. Alájìlówó làbí mi sí òye tó bá rògbò. Ọlọ́run tó tóbi Ọlọ́run bàbá gbọ́. Alájìlówó làbí mi sí òye tó bá rògbò. Ọlọ́run tó tóbi Ọlọ́run bàbá gbọ́. Olùsọ wípé màá ṣe sọ́wọ́ gbà bí sọ́jọ́ tó. Sọ́wọ́ gbà bí sọ́jọ́ tó. Alájìlówó làbí sí ìlú. Alájì ni owó ló fi sí iye. Àsọ̀tọ̀ wá gbàdí sọ́jọ́lú o. Àsọ̀tọ̀ wá gbàdí sọ́jọ́lú o. Ìyàbọ̀ ní kọ́ni. Ìyàbọ̀ ní kọ́ni. Ìyàbọ̀ ní kọ́ni. Àsọ̀tọ̀ wá gbàdí sọ́jọ́lú o. Lẹ́yìn náà wọ́n wá ní olórí pọ́pẹ́. Ẹni àbágbẹ́gbẹ́ ọ̀pẹ́ tó kọ́ wọ́n àgbọ̀nà tó ń bọ̀ lójoojúmọ́. Ọmọ bíbí rẹ̀ ṣe yá ìyá aláṣẹ pé ó lè mẹ́rin ó kí ẹ kí ìyá o. Ó bá bẹ́ẹ̀ ọmọ orí adé ìyá kan tó sí pé òyìnbó ọ̀rọ̀ sódò ìgbà tí ó kó lè sùn. Ìyá aláṣẹ pé ìwé ló ti dùn. Ọ̀rọ̀ mọ́ ó ní mò ń bọ̀ àwọn ìṣòro ìyá aláṣepé aláṣepé pẹ̀lú ọ̀rọ̀ oníborí ìyá aláṣepé oníborí onílé òṣìṣẹ́ òṣìṣẹ́ lọ́wọ́ lọ́dún ìfẹ́gbẹ́rẹ́ aláṣepé lọ́rùn mi aláṣepé òṣìṣẹ́ ìṣòro mi aláṣepé lọ́rùn mi. Owó nàbí sí iye lẹ́nu náà fọwọ́ bí olórí tó fẹ́ ó kí ẹ kí ìyàwó lórí rẹ̀.
ọmọ tọ̀jẹ́ níyì ọmọ bàbá ìyọ́ bàbá kọ́kọ́ wà nà bàbá kọ́kọ́ wà nà. Yorùbá ló sọ pé bàbá gbà pé ọ̀rọ̀ ọmọ a ò nílé ní bá ṣe wé. Ọ̀rọ̀ àbọ̀ ṣe pàtàkì olóṣè gbogbo bàbá ìyọ́ ọmọ ìyá aláàbí òkùnkàn ṣẹ̀tọ̀rọ̀ ọba àdúgbò. Àwọn onílé mi ṣàkà aláṣẹ tí kẹsàn án tó lẹ́nu sáré òwe. Ó ṣàmọ́lé lólówó níwá. Ó má ṣàgbàlagbà. Ẹ̀jẹ̀ kan wà ní ìwé àbúṣe káàbọ̀ nígbè. Orí ọmọdé kò ṣe ọmọdé kọ́ lórí. Ìlú ilé ìbò bá láti ìbò ti yẹ. Bàbá òòṣà bàbá bàbá ó jẹ jẹ. Ọba mi ní jíléjílé. Òòṣà tù ní jílé. Fúlùmù jílé. Wà ní Dámilọ́lá. Dámọ̀dés òun lójú. Òòṣàwò bí ẹ̀rú gbàgbé. Òòṣà ṣégi níyẹn fún mi ooo. Mo rí ọ̀dọ́ ìlú ìlú mi ní ọmọ mi yá gẹ́gẹ́. Dámilọ́lá mi o, ọmọ tọ̀tọ̀ ní ọmọ bàbá ìyọ́. Odò pàṣẹpẹrẹ ọmọ àtìbà. Ògbólé lówó ẹ̀yọ́ ló lọ́la. Òòṣàwò mi ò ẹ̀rú bà mí. Òòṣàwò mi ò ẹ̀rú bà mí. Bámi dájú jíde ẹ̀sọ́gbò jídéjídé. Ó ti yá bàbá Dámilọ́lá, Jésù Dámilọ́lá, bàbá Dámilọ́lá, Jésù Dámilọ́lá. Lákọ́lé ayọ̀ fún mi òkìlẹ̀ tó lè rò ní lé. Dámilọ́lá, Jésù Dámilọ́lá, Dámilọ́lá, Jésù Dámilọ́lá. Lákọ́lé ayọ̀ fún mi òkìlẹ̀ tó lè rò ní lé. Dámilọ́lá mẹ́lẹ́dọ̀ bí òun àyọ̀dọ̀. Orí pé àwọn ọmọ kì í ṣẹ̀ṣẹ̀. Àwọn jíjẹ́ mi sábà. Àwọn ọmọ kì í ṣẹ̀ṣẹ̀. Àwọn jíjẹ́ náà ti gbẹ̀gbẹ̀rẹ̀ láti gbẹ̀gbẹ̀rẹ̀ gbẹ̀gbẹ̀. Ìgbèdìgbè ìwọ̀mọ́ ọlọ́run mi ìwọ̀mọ́ ọlọ́ àwọn Dámilọ́lá ìwọ̀mọ́ ọlọ́run mi ìwọ̀mọ́ ọlọ́run mi. Ìwọ̀mọ́ Dámilọ́lá ọlọ́run mi ọ̀gìnìyà tó bí ṣe kò ní mọ́nítọ̀ ọlọ́run mi yé ìwọ̀mọ́ ọlọ́run mi ìwọ̀mọ́ ọlọ́run mi. Inú gbẹ̀wúrẹ́ ẹ̀fẹ̀sẹ̀ àná ilé bá gbọ́ lọ́wọ́ ẹ̀ṣọ́ ìdàgbò tó ní tóní má lọ lòkè odò òun ti ní ó jẹ́ ìlọ Dámilọ́lá yóò lé mi tòbí ọmọ bàbá ìyọ́ ó dá lọ́dọ̀ mi ìwọ ọmọ ọlọ́run mi ìwọ ọmọ ọmọ ìdòwò ìwọ ọmọ ọlọ́run mi ìwọ ọmọ ọlọ́run mi. Orí mi lé èmi ti ná lẹ́nu láyé mi ẹ̀rù ló láti dúró. Sọ́dọ̀ mi kò fún mi ẹbí mẹ́ta o, ẹbí mo fún mi ẹbí mẹ́ta o. Ọlọ́run tó yẹ kí kò ẹ̀yin wà tó kúrò fún ọ. Ọtí jọ̀wọ́ fún mi láti ṣe ó ṣe kí nígbà ọmọ bàbá ìyọ́. Òmìnira ni tọ́wọ́ ló ti gbóró. Láàbọ̀ tó lè ṣe lórí ilé. Ìjọwọ́ yóò gbé àbìjọwọ́ létí ẹ̀gbọ́n náà. Àwọn ọ̀tá Amẹ́ríkà tí wọ́n mọ̀ ti gba dọ́là.
àtòsí ó ń bọ̀ bọ́lá gbà. lórí wa yáyẹ. Ọbásanjọ́ tí bá gbowó náírà mà tún gba pound sterling. Kí ló mú mi rèlú London ṣòbí torí owó rè é? Wọ́n ní aláyọ̀ yẹn ó láìkí owó gan, orí ẹni òkè wọn náà lọ láìkí òṣì. àwọn ogbó ń kọ́ gbé sí. Ìyá ń jẹ ọ́. Àgbẹ̀sì gbogbo London. Anàtàsọ̀ jí ọmọ bá. Àbúrò tàbí Bọ́lá pẹ̀lú London ọ̀nà ń gbé. Ilé mú mi rèlú London ṣòbí torí owó rè é. Owó ní náírà, owó ní dọ́là ó sì kù okùn mẹ́rin. Ó yá fún mi lẹ́ẹ̀kan sí kí n gbójú kó bẹ̀. Fún mi lẹ́ẹ̀kan sí kí n gbójú kó ojú kejì yá mi. Ta ló lé yìí gan? Fún mi lójú kejì yá mi gàrí. Ọbásanjọ́ ojú kejì yá mi náà. Owó ní dọ́là, owó ní pọ́ùn, owó ní náírà, bálù ẹ̀ lójú ra wọn lọ. Tàbá ti dọjà oníbàlù jùlá wọn lọ. Ó ṣe mo dúpẹ́ Ọbásanjọ́. Ìdòwò ògbó kúdúró. Ìdòwò ògbó kódà. Àlélè ọmọ olókùn pẹ́nu kù. Ọmọ olókùn bá gbọ̀n mí lọ́wọ́. Àpèsì ọmọ olókùn dẹ̀ ń gbọ̀n mí lọ́wọ́. Àpèsì má fowó dá owó rẹ̀ fẹ́ máa fowó jẹ mí yà. Má fowó jẹ mí yà. Bàbá pa mí lẹ́rìn. Àtàlẹ́ mi kálẹ̀ ọ̀ka lọ sílùú London. Lọ́dọ̀ ẹ̀wà á dé nínú London ló ń gbé. ìṣòrí bẹ́ẹ̀ ni ìṣòrí. Láti London tó fi dé Dagenham, tó fi wọ Sheffield, tó fi wọ Coventry, tó fi dé Manchester. Òkìkí alárídìí wọn lò ẹni tí ó lò ní dé ọlọ́run.